nǹkan méjì lẹ need láti download. Lẹ́yìn Chrome tẹ download yẹn, ẹ máa need láti download browser kan sí. So browser tí màá fẹ́ yẹ kẹ́ download kò ní ju Firefox tí mò ń lò yìí lọ. Chrome dá gan o, but ó yìí ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kí mo sọ fún yín, ẹ má ti jẹ́ ká lọ bẹ̀. So Firefox yẹn, so ẹ dúró jẹ́ n sáré ṣe kí ní WhatsApp díẹ̀ yìí náà. So ṣé ti rí tá mo lè reply náà o, kò sí ẹni àṣà. So Firefox yìí bí ní ìsìn tá kí mo fẹ́ send message sí yín, so màá lè tẹ keyboard náà màá ti máa tẹ o ẹ̀yà ẹ̀ ṣe báyìí, make sure you are downloading the videos with the night sub sir. Mo dẹ̀ tẹ enter, tí bá tẹ enter báyìí ó máa lọ, message ẹ̀ máa lọ ní bó ṣe ń lo WhatsApp ni. So ẹ jẹ́ á padà sí nǹkan tá a ṣe, ó yẹ kí message yẹn ti lọ, èrò tí lọ, ó ti lọ. So tẹ bá fẹ́ download, mo fẹ́ kẹ́ download Firefox, ẹ máa sọ pé ṣùgbọ́n kí Windows 10 64-bit ní system yìí, ẹ máa ní download Firefox browser for Windows 10 64-bit. Jẹ́ bí mo ṣe tẹ̀ yìí, ẹ máa tẹ enter. Tí bá ti wá tẹ enter, ẹ ṣáà ti rí nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́ gbé wá, Firefox for Windows 64-bit. Eléyìí èwo ni ká click lé, ẹ jẹ́ á click alákọ̀ọ́kọ́ lé lórí, alákọ̀ọ́kọ́ yìí. Àti click lé yẹn lórí. Ṣé ti rí bí báyìí kí ló gbé wá? Download Firefox. Tí bá fi lè tẹ eléyìí báyìí, ó máa download ẹ̀ fún yín. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ ti download ẹ̀ fún yín, kó máa double click lé lórí. Ṣé ti rí báyìí? So bó ṣe gbé lè wá sí, tí bá fi lè download ẹ̀ tán, irú nǹkan báyìí ó máa wá síbi download. Ẹ máa open folder kan, ẹ máa wá sí downloads. Ẹ má dà mí nù. Ẹ ṣáà máa click folder, ẹ máa wá sí downloads. Tí bá tún wá sí downloads, so tó bá ti download tán, bí eléyìí ṣe download bẹ́ẹ̀ náà ẹ kàn máa double click lé lórí ni, like ẹ máa click ẹ̀ lẹ́ẹ̀mejì. Ṣó ti yé yín? Ẹ máa double click lé lórí. So ó ti tán báyẹn, ó máa gbé kinní kan wá bí yes òun, ẹ máa click yes, tẹ ṣáà máa fi install ẹ̀ tán. Ṣé yẹn yé yín báyẹn? So ìyẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ bá fẹ́ download Visual Studio Code náà, the same thing náà ni. Ẹ kàn máa wá sí, ẹ kàn lè open new browser, new tab. Ẹ máa sọ pé download Visual Studio Code for Windows 10 64-bit. Ẹ ṣáà ti rí pé the same thing náà mò ń tẹ̀. Ó kàn jẹ́ orúkọ app tí mo bá fẹ́ download, òun ni màá kàn tẹ̀ síbẹ̀. So eléyìí sì mo fẹ́ download Visual Studio Code. Mo dẹ̀ tẹ́ pé download Visual Studio Code for Windows 10 64-bit. Tí bá fi lè tẹ̀ yẹn, kó máa tẹ enter ni. Tí bá fi lè tẹ enter, ṣé tí kò ti gbé wá download Visual link alákọ̀ọ́kọ́ yìí náà lè máa click lé. Tí bá ti wá click lé báyẹn, ó máa wá ṣe tí a di pé Windows ní system yìí, ẹ fi àwọn ilé ilẹ̀, àwọn Mac àtàwọn RPM ló ní ìdílé. Ilé Windows ní system yìí, ṣé o pé 64-bit ni, ẹ má gbàgbé. So ẹ máa wá sí Windows 7, 8, 10, 11. Oh yes, a ti ní Windows 11 náà. So èwo ni a máa click lé lórí o. So ẹ click lé eléyìí lórí Windows kíní eléyìí gangan, ẹ click lé lórí. Tẹ bá tún wá click lé lórí báyẹn, ṣé tí ó ti gbé wá Visual Studio Setup. Ṣé ṣáà ti rí pé ó ti gbé wá báyẹn. So tẹ bá fẹ́ wá download, ẹ máa click on save file. Tẹ bá fi lè click lórí save file yìí, ó máa download ẹ̀ fún yín. Ẹ ṣáà ti rí nǹkan tó gbé wá lẹ́yìn ìgbà tí mo click lé lórí. Mo máa kí would you like to save, ẹ máa click save file. Tó bá tún wá download tán, ó máa wá síbi download báyìí níbi òkè. Ẹ kàn máa double click lé lórí ni. Ṣé wọ́n táyà pé mo fẹ́ play video yìí, mo pé màá double click pàpà lẹ́ẹ̀mejì. Ṣé tí kò máa open. So the same thing náà ni ẹ ṣe máa ṣe eléyìí náà. Èmi mo ti ní lọ́wọ́ torí ẹ̀ mo ṣe fẹ́ download ẹ̀. So màá cancel tèmi. Ṣé ó ti yé yín báyìí? Tàbí kẹ́ kú wá síbi òkè bíbá ẹ kẹ́ tẹ download.
so tí bá fi lè tẹ download nísìn ṣẹ̀ṣẹ̀ àti ó ti gbé mi padà wá bí. So ẹ má gbàgbé ní pé 64 bit ní system yín ṣó ti yé yín. Tí bá fi lè click 64 bit báyìí ó máa gbé kíní ẹ̀ wá ní pé ṣe fẹ́ download ní ṣe ti rí pé ó ti gbé wá. So tí bá fi lè click save file ó máa bẹ̀rẹ̀ sí ní máa download ẹ̀ máa double click yín ṣé yẹn ti yé yín báyìí. So bẹ́ẹ̀ ṣe máa download Visual Studio Code yẹn ṣe kókó tẹ́ ẹ bá tiẹ̀ download browser tí mo kọ́kọ́ ṣe láàkọ́kọ́ Visual Studio yìí ohun gangan lẹ máa fi bẹ̀rẹ̀ ìgbà tẹ́ pé ẹ ti ní Chrome gan kò ní ìdí ní pẹ̀lú browser púpọ̀ ṣó ti yé.